òfin ti de gbogbo ọjà títà tí kò bófin mu ní ìpínlẹ̀ èkó. Tí a bá ń sọ̀rọ̀ nípa ibùdó ìṣàn owó, ibi tí ètò ọrọ̀ ajé kalẹ̀ sí, ibi tí tẹrútọmọ, títálákà àtolówó ti ń ṣiṣẹ́ ajé, ìlú èkó ni. Ìlú èkó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrò, ilé ìtajà àti ilé iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn kan ń tajà lábẹ́ títì, àwọn kan ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn kan ń kiri, àwọn kan lábẹ́ afárá, àwọn kan tilẹ̀ ní ilé ìtajà àmọ́ wọ́n nífẹ̀ẹ́ láti tún gbé ọjà sí ojú ọ̀nà tí ẹlẹ́sẹ̀ lè gbà kọjá. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ èkó pẹ̀lú àṣẹ gómìnà ìpínlẹ̀ èkó Babájídé Sanwó-Olú kéde láìpẹ́ yìí pé òun ti pinnu láti fi agbára mú òfin ìṣòwò ojú ọ̀nà àti ìdènà ọjà ti ọdún 2023 wá sí ìmúṣẹ lórí gbogbo àwọn tí kélé òfin bá gbé, pàápàá jùlọ àwọn tó ń tajà láwọn ojú ọ̀nà ìrìnsẹ̀ ní gbogbo agbègbè ní ìpínlẹ̀ náà. Ìròyìn náà tún tẹ̀síwájú sí pé ìjọba ìpínlẹ̀ èkó ti kóró ojú sí yíyí ibùdó sí ilé ìtajà àti síso tàbí kíkàn páànù sí ara ilé láti sọ ọ́ di ibi ìtajà léyìí tí kò bófin mu. Ó sọ síwájú sí pé ìpínlẹ̀ náà kò ní fi àyè gba irúfẹ́ ìwà ìbìkítà sí òfin yìí níbi tí ilé ìtajà bíi ìyànàpájà, Òṣòdì, Lagos Island, níbi tí àwọn ilé ìtajà ti fẹ̀ lọ rẹ̀rẹ̀ sí ojú ọ̀nà ìrìnsẹ̀ látàrí pé wọ́n ń wá oníbàárà. Ó ní èyí kò bófin mu àti pé ó ti ṣe ìdíwọ́ sí atẹ́gùn àti àlàáfíà aráàlú. Ó ní kélé òfin yóò gbé gbogbo àwọn tí wọ́n bá rúfin tàbí tí wọ́n bá tí ó ń tajà ní gbogbo àwọn ibi tí wọ́n ní pé kò bá òfin mu yìí. Ìkéde yìí ni wọ́n fi ránṣẹ́ sí orí fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára. A fẹ́ sọ Yorùbá fún yín. Wọ́n ní ìjọba ìbílẹ̀ wọ́n ti ṣe àbádòfin lórí gbogbo nǹkan tá a mọ̀. Òfin wọ́n pa aláṣẹ wọn sọ́dọ̀ òfin, wọ́n ti sọ́dọ̀ òfin tí òfin kankan tó lè takò. Gbogbo àwa tá a máa ń fi ilé kúnlé, tá a máa ń fi nǹkan kún àwọn ṣọ́ọ̀bù wa níwájú báyìí. Ìjọba ìbílẹ̀ Èkó ò fẹ́ mọ́, ó kéèwọ̀, ó dàbà, ó dàṣẹ. Wọ́n ò fẹ́ ká máa pàtẹ lójú títì, ó déèwọ̀, ó ti dàṣẹ o. Wọ́n ò fẹ́ ká máa sún ẹ̀sùn iṣu nínú ọjà wa, èèwọ̀ ní. Láàárín ìlú nínú ọjà lójú títì ní gbogbo ibi nínú Èkó yìí ó ti dàṣẹ ọ̀fẹ́. A ò fẹ́ kí kó máa kiri ẹ̀, a ò fẹ́ o. Alábàárù tí ò bá gbé nǹkan kan sínú abọ́ ò gbọ́dọ̀ gbèrú, èèwọ̀ ní o. Ẹ káàbọ̀ padà. Wàyí o, ó ti di dandan pé kí gbogbo olùtajà ní ìpínlẹ̀ Èkó gbọ́ràn sí ohun tí òfin sọ kí wọ́n má bàa fojú winá òfin ọba. Títí dìgbà míì tí wọ́n tún máa mú ìròyìn míì tàn yín wá. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn láti ìkànnì Jígí Alára.